ẹni kejì mi alábàárò mi ẹni bí ọkàn mi. I will stay with you now and forever. Ṣé bíbẹ alátẹ̀kọ́? Wọ́n ṣe kọ́. Tí ó pápá ìjọ ló ń pààyàn kiri náà kọ́ ọmọdé ó pa àgbàlagbà. Ló pa mọ́ tó lóye nípa Àlọ́ múrẹ́kẹ́ múrẹ́kẹ́. Mo kàlá fọ́bàjọ́. Àlọ́ múrẹ́kẹ́ múrẹ́kẹ́. Àbí tí mo ka ìmọ̀ yìí dá, ó dá bẹ́ẹ̀. Ọ̀gbẹ̀lẹ̀ túbọ̀ sọ ara rẹ̀ fún alábàdé máa fọwọ́ dayọ̀ ọmọdé lábàlẹ̀ ní kábíyèsí àríwá ó ní máa fún ikú àìwọ̀ tí ẹnìkan bá wọ tí ò lè gbé yín mọ́ ojú ogun rẹ̀ lọ́wọ́ bàbá bàbá mi. Àdìdà àwọn eléyìí ò ní kúkọ gbìyìn àdìdà àjẹlé ní bá pé yìí mi níbi gbìyìn àdìdà àwọn eléyìí ò ní kúkọ gbìyìn àdìdà òṣèlé ní bá pé yìí mi níbi gbìyìn àdìdà àwọn eléyìí ò ní kúkọ gbìyìn àdìdà wọ́n wá mi délé kú títí wọn ò bá mi ẹ ti gbàgbé páwo ní ìdáyè mo bá àtọ̀hún mo ti sáwó tèmi bọ̀. ẹ ǹlẹ́ o. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Kí ni jẹ́ kúdẹ́ǹtì? Bàbá nǹkan tó ṣẹlẹ̀ ni pé. Jẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ fi kalẹ̀ sí. À ń gbọ́ gbogbo bẹ́ẹ̀ ń sọ lórí ìkẹlẹ̀ kan bàbá tẹ́ ń sọ igbó àìwò kan. Àwọn lè ti máa ń gbọ́ igbó àìwò yẹn tẹ́lẹ̀ bàbá. Àwọn ní pé ká gbé súnmọ́ yín pé ṣé àwọn lè wọ igbó. Igbó àìwò lẹ pè báwọn lẹ fi dá lálẹ́ gàràgà. Igbó àwọ̀ tí ọmọ wọlé tẹ́gùn gbàyà, igbó àwọ̀ tí ìyá ń wọlé tẹ́gùn bọ́mọ, igbó àwọ̀ lọ dá ọkọ̀ tó bá òun jẹ́ sọ nǹkan fún ọ. Àwọn méje ni wọ́n wọ inú igbó àwọ̀, àmọ́ àwọn mẹ́ta ni wọ́n jáde
wọ́n sì fara pa wọn ò pé jáde. Ìmí inú wọn ojú rẹ̀ fọ́, ìkan di létí, ìkan nu wọn sì rọ lápá. N bá sọ fún yín pé kẹ́ má wọ inú igbó ẹ̀wọ̀ òun, ó léwu pọ̀. Baba, you see that igbo ẹ̀wọ̀, we go go, we go come. All those one na superstition, no be for now, na superstition. Bàbá, ṣé àwa máa lọ, àwa máa dé? Ṣèbọn ní pé dánwò ló bí ọ̀kẹ́rẹ́. Ẹ wọ bẹ̀. Àwa máa wọ bẹ̀. Bàbá, ìyẹn kéré gan. Ẹni pé gold wa mẹ́rin, tàbí máa lo kò ní wúlò. Like that, this we know igbo wey I don dey enter for one small way go one time say you get one igbo ẹ̀wọ̀ man o. Bàbá máa dán o, ẹ mú òní gold. Èmi wí tèmi o, èmi wí tèmi o, mo wí tèmi o. Ajá lówó ṣọdẹ gbàgbọ́n rí lówó sọ̀rọ̀ mọ̀jẹ̀. Why you enter wey just sit down for it? My bro, so you know think wetin that baba dey talk that time? Wey that baba talk? That igbo ẹ̀wọ̀ wey talk, shey you no think that? You no think am? Me sef I dey think am, I dey think am. Wey dem say money, everything plenty for that yes, but you know say if person dey think forward, make person dey think backward. How far, bro? That thing go dey dangerous like man. Bro, forget about that one. All this one na old time na him be that one wey dey talk. See I say, shey you know see me as I dey ready to go. You know say you dey ready with me. You don say you don dey ready. Me I dey ready, you dey ready with me as I dey. I just dey think as you know say I dey if you dey go my bro. I dey. I got you. You don say make we go now. Shey you no need money. Say na true that thing. You enter this igbo My bro, igbo ẹ̀wọ̀, wetin concern say our own na to enter, mo carry the money and everything. To say you don see the money. We no go, I go laabo sure from àwọn ya wetin concern say igbo ẹ̀wọ̀ till later. We go enter, we go go, we go come. Me I no fall for anything o. You no see wetin I wear. If anything, I go to tell you. Money go don drop. They no go know wetin my bro see. You go area go scatter. Dem say. Oh but no easy o. Alpha, see, make I tell you something. No be say you go talk say this thing. Na we wey we enter this bush, na him we go succeed am. No worry. But me I tell you, see, no be only you tire. Me say as you dey see me, I don tire. I don tire but as far dey say na this bush the money dey. Dem dey talk say the money dey here, the code dey here, all the inheritance dey here. You don dey waka na you see am. See, as dey talk say e dey here, you go say shebi you just enter, shebi you don enter, you go see am. Guy, I don tell you say I no fit enter this bush. Na you say mo enter. We don dey go now, we no see anything. So teach you more still dey go, shebi na you still dey.
Guy, you see wetin you cause? You see wetin you cause? See, don't follow me down there. Oga no dey follow me. No be you say mo enter. If you say dey craze, if you say dey mad, if you go up punish you. Ogun kill. See, if you make me, I go kill you. You go kill who? You go kill. Yes, if I say dey craze. I don tell you, you dey find money. If you say you dey. Guy, we no need to dey fight. No wetin happen. You don't happen. Now we up, you go dey find like this. Now we up, you go dey find like this. Wetin wan stop like this? Cause me, I don tire. I no know where to go like this. No, sleep for there. No sleep for there. Stand up now, more dey go. Stand up, more dey go. Cause you no get chance. More dey go. More pass here. I say no get sense. We dey inside bush. Where some of us wan take comot here. They say no get sense. Guy, why you go dey say I no get sense? You dey craze. No dey talk say I no get sense. You dey mad. You dey craze. I dey tell you, you sef you dey mad. If no be say inside bush where we dey, where some of us wan take comot, dey tell me say this thing na full. I dey want to make I no lie you. Ṣèbẹ́yìn náà tí kí n tójú yín rí báyìí. Mo sì wí fún yín o. Awífúnni tó kó tó gbọ́. Àgbà ìjàkadì ni. Mo ti sọ fún yín lọ́jọ́ kìíní àná. Kẹ́ mọ́ wọnú gbáwọ̀ ẹ̀ sì dá mi lóhùn. Mo sọ fún yín ó yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùà ni. Ó jẹ́ kẹ́ ẹ lọ tẹ̀ bọ̀. Torí àwọn míì lọ wọn ò padà wálé mọ́. Wọ́n kú sọ́nà bí èéfín ni. Ajá tó bá fẹnu gbé ní ilé igbó àwọ̀ ẹnu rẹ̀ bẹ́jẹ̀ ni. Mo sì wí fún yín o. Eléyìí yóò mọ̀ kọ́ àwọn aláìgbọràn, àwọn olójú kòkòrò bíi tí yóò mọ̀ kọ́ wọn lọ́gbọ́n. Ó rí pé ìkànnìwọ̀ yìí ẹni bí ní ẹ ti pọmọ iléèwé ọ̀dájú ni ẹ. báwo ni mo ṣe dọ́dájú. kí ló dé tó fi ń tọ̀ fi tèmi. ọ̀rọ̀ Fáyẹmí ọmọ ní ìbájọ́ ní àbájọ́. What incompetence? jẹ́ kì í ṣe wípé mo ti ṣe ilẹ̀ ṣá. ta ló gúnyán fún iná tó nítorí òṣòwò. ẹ pàtó ọwọ́ yìí mo fẹ́ kú tẹ́lẹ̀ ṣe. Sá. Síkọ́dà fẹ́ ṣe, a máa kọ̀wé àwọn afẹ́ṣẹ́ mi. Káàdì sáì báwo ni ilé ẹ̀ sọ?
Ṣé ti fi ṣe lè pọ̀ ní? Kò sí bí ajá ìbò ṣe lè pẹ́ láyé tó. Ẹ̀hún òkú èmi Adébáyọ̀ ló máa jẹ́. Àwọn ẹgbẹ́ ọjọ́ ti bẹ̀rẹ̀ pa ẹ̀ bẹ́ẹ̀. Dára láì lọ́lẹ̀. Tí mo gbé kò tí kí wọ́n ń gé mi jẹ báyìí.